Àfọlábí Àkàndé ta ni ọgbẹ̀rin ejò lọ́wọ́ ọ̀rẹ́ Àbẹ̀tílé Olúmọ̀mí ọmọ Àdìgbò ejò. Ọmọ onígbò lẹ́mọ́lẹ́mọ́. Ọmọ onígbò láfèláfè. Ngbà tí gbò ní ẹ mọ́mọ́ kílẹ̀ ọmọ ejò yóò sì mọ́ jẹ Àbẹ̀tílé Olúmọ̀mí ọmọ Àdìgbò ejò. Ọmọ akẹ́rẹ́ wọnú gbóhùn lọ. Àní awí fún gbálẹ̀ àpà ní kẹ́ni mọ̀mọ́ gbára wé mọ́ nítorí ọ̀ká ńláńlá kó lè máa rí bí yan ta lọ́sọ pójò láò nínú ilé mọ́ ta lọ́la bẹ́ẹ̀ ló sùn ta lọ́la bẹ́ẹ̀ hó lo ta lọ́la bàtà kan wọ́n sojú gẹ̀dùgẹ̀dù ní gbó kéèké Àbẹ̀tílé Olúmọ̀mí ọmọ Àdìgbò ejò. Àkàndé ọ̀kín ẹ̀ bá wà láàpá títí ń jẹ́ ọ̀rá ni. Ọlá oyè tí ń jà òrùmọ onílé orí ọmọ kélébé ààrẹ àgbà lóye bí ọ̀gẹ̀dẹ̀. Ẹlẹ́bùrọ̀ àṣàkà abilégbọ ọrọ̀gbọ bí ẹni fàdí ọ̀kan ṣoṣo àràbà. Ó ti tẹ́gbà ọ̀ṣoṣo láòyè tó gba nínú ọmọ kélébé òkòkò mẹ́kí ajímú tábà òòrùn. Ilé àwọn ọgbà ń ọ̀dẹ̀dẹ̀ ahùn ògbólójò. Kò sí olóòlà tí kò gbímọ́. Ahun ti kékeré kan kú sí ara rẹ̀, ọ̀gbẹ̀kẹ̀gbẹ̀kẹ̀, àríwìn ilẹ̀ gbẹ́kẹ̀lé.